Kabiyesi. Kilo de. Kabiyesi. Mo bo la pe nfa isu lese o. Mo bo la pe nfa isu lese o. Ti ya mi ba fi le dake weke si lodo. Kabiyesi. Yo ba lo. Yo ba lo ni mo so. Ah. Olawe. Pele pele mo towo re. Pele pele mo towo re o. Iya wa. Ere kun se se nkan pa. Iya wa. Aji Folawe alari omo ibi emi wo ibinu mama wi pe olowo won lese nle mo fe ko mo pe okun ki horuru ka wa ruru ma fi wadu wadu ri da lori iko so ri gbogbo nkan ti yan ba fe ku baje pata eso pele bayi la fi se fo won ni kankan o wa ku gbogbo owo ese ati gbogbo are wa ku sinu oro yi ni o ti gbo Folawe Alari Bele mo ki gbogbo yin o seri mo fe ke mo pe ajo ajo o ma npa isanu eyo kan soso abi amo to feran omo ohun ni ya yin eyin na si feran ya yin dada ohun lo fa to fi je wi pe odo mi ni o wa odo mi ni o wa bi iya yin ba wa labara pa ni yo le to fun yin pe bi oju orun ojo meji meji abi ko pin fun yin ni ororun ko ma wa sun sodo yin ke n te madun ya ke le gbadun si waju si sugbon ki lo le mu eleyi wa afi temi iya na ba gun mi wa fe je ki a se bi arobo e ma joyi omo ya usa ba won baba yin o ba ti ere e ranti pe iya kan soso na lo bi gbogbo yin baba lo kan ya toto e gbo bi e wo ibi toro wa de duro yi won a fe toro kankan lowo gbogbo yin se e le se fun mi bi kini baba ifowosowopo ni ifowosowopo ta fi toju iya yi daada kemi e le gun ka le ba ara igbadun e daada kabiyesi e seun mo dupe e o pe fun mi pe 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 gbogbo wa la ti gbohun ti kabiyesi ti wi bayi o awon eso wa tele mo bola pe lo won o re gbe ya ji Folawe wa saafin ni ayin nile oko mi gbagada la afin oko mi si sile fun gbogbo eni kenin to ba fe logun fun ya re tabi ri ya re soju bayi se gbo ire o ko pada si elenu e dakun kabiyesi ah e gba mi ewe ni nbe lori isu ta fi nbowo kankan ah ah a ti gbe ya mi wa sodo re o ti gbe wu gberaga wo oun soro shaka shaka si wa dakun bo ba lowo lowo apara re lo ni si ah se eyan kan nu wa wa si odo oko re wa toro wo ni aba toro wo lowo re pe ka fi dokowo ah to ba wa kankan gbe ya mi wa sodo re kemi ma ti ilu moja ku wa ma ki ya mi ko ya gbe ya mi lo sodo mo bola pe oun kuku la bi gbeyin wa o da ko je pe na lo ma jere ya wa
Yeah.